Olúwo tilẹ̀ wò ó mùsùlùmí òdodo ni kábíyèsí Olúwo wá sọ̀rọ̀ ní oṣù mélòó kan sẹ́yìn pé ká fòpin sólóòlù. Olóòlù ibi ìwà jẹ ebi ẹtọ tẹwò. Wọ́n ní orò tóbìnrin ò bá lè wò kó yẹ ká ti palẹ̀ rẹ̀ mọ́. sẹ́rùn lọ fẹ́ máa wí ìdádùn ṣèlú. sọgbọ́n. ẹni tẹ̀ wò kí ló ṣẹlẹ̀ sí wò ó. àìbá àbúrò Lágelú tọ́tẹ̀ Ìbàdàn ni ẹ béèrè lọ ẹ gbọ́. àwọn ọba ti wá ṣẹmọ ọpọlọ wà ẹ wo náà ẹ wo ìrìn àjò tá a ti rìn ká tó débẹ̀ ọgbọ́n mi. ẹbọn náà ń tọrọ aláṣẹ orí ilẹ̀ wa ṣé Kùránì lọ sọ fún pé kọ́ máa lọ gbalẹ̀ ńlẹ̀. Olúwo fẹ́ gbalẹ̀ ilẹ̀ Ìbàdàn ló tọ́jọ́ pé tó ń tà lẹ̀ àwọn ilẹ̀ wa ó wà ní federal nísìnyí lọ́wọ́ àwọn a wà ní kóòtù lórí ẹ̀. Olúwo ló gbalẹ̀ ni. òun gan ṣé Olúwo ń talẹ̀ ni. kínníta wọ́n wa kòsà ń bẹ̀ wọ́n wa máìnì ń bẹ̀ tó wá bá ọba wa yìí tí wọ́n sọ fún wọn pé kí wọ́n rí ẹ̀yìn ń bẹ̀ ọ̀rọ̀ ti dọ̀rọ̀ government to government. Gómìnà wa wọ́n ti wà ní ìcháàjì ẹ̀. kí lẹ wá lè sọ pẹ̀lú tó Olúwo sọ ń pa Olóòlù rẹ̀. ṣé ń pa Olóòlù kọ́ lọ gbé ilé ẹ̀ kọ́ wá gbé Olóòlù àbí ẹ bá lágbára. ẹ bá lágbára. ọba làwọn náà. ọba ẹ tẹ̀ rí àwọn ọba máa dànṣọ agbára rẹ̀ ọ̀ka sẹ́mọ̀ kò sí ní tá a fẹ́ sọ kò jẹ mọ́ Ìbàdàn. kò jẹ mọ́ Ìbàdàn. bẹ́ẹ̀ ni ọ sọ̀rọ̀ sí wa ọjọ́ kan lóṣogbo mọ́ bá fà á. ọ wá bá bàbá wa Lẹ́kan Balógun tó kù lọ́wọ́ bá lọ́wọ́ ní pé kí wọ́n sọ pé ọgbà kẹ̀dẹ̀ ẹ̀bí ládùúgbò mẹ́rin kan yóò pé kí wọ́n gbé ni kan fún lẹ́gba. ká gbé Olúwo. nígbà tí wọ́n máa nẹnu sí Ìbàdàn kò lọ́rùn àgbọ̀ ni wọ́n ṣẹgbẹ́ ta lẹ́gbẹ́ ẹ̀ nìbàdàn. ó dìjà gbèsè ní gbangba ní tí mò ń sọ yìí gọ́fìnà wà ń bẹ̀ deputy governor gọ́fìnà ọ̀sùn gbogbo wọn wà ń bẹ̀. tẹ̀rí ń sọ pé kí wọ́n bólúwo lẹ́gba. tí ọba kọjá wá náà bàná mi ń pè wọ́n bó ẹlẹ́gba. gọ́fìnà wa ọmọ tí ó ṣe ń jẹ́ náà sọ́ọ̀mà wọ́n sọ pé bàbá sọ́ọ̀mà gọ́fìnà máa ń ní respect fún wa gan. n tí mo fi láìkì ẹnu tó bá ti ráwa ọba nǹkan kan ẹ̀sà so ti yẹ ọ́ sìn gọ́fìnà wa wà mẹ́jọ náà lóṣù bá fa nígbà wọn ni wọ́n fẹ́ ṣe ọ̀nà gbogbo ọ̀nà ló ti ń ṣe pé kìíní mẹ́wọ̀n àmọ́ ó ti dọ̀rọ̀ ìjọba báyìí nísìn deputy governor wa ló wà ní ìcháàjì ẹ̀ tí wọ́n sọ mọ̀ pé lọ́ọ̀yà ló níyẹn àríyàn tá a tó lọ wò ó tá a lọ wo gbogbo ibi odò ọba ibẹ̀ ní báńdì wa ọwọ́ àti àfàwọ́ náà pápá ń bí so àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà.